gbádùn ní láti kalẹ̀ síbẹ̀. Ó gbádùn ní òkè gbáyégbáyé. Òkè ní màá rí yan lẹ́lẹ̀. Wọ́n èèyàn ta. Wọ́n èèyàn fi. Wọ́n gbé kọ́lí jọ. Ìdá ń bá wa iṣẹ́. Ìwọ́n ti dá ń wò. Jọ ọ̀tá ọ̀pọ̀tọ̀ ọ̀rọ̀ tẹ̀ kó. Ẹni yà tẹ yà mẹ́tsọ̀ náà sọ̀rọ̀ wíyà rí i. Iwájú òun ọgbà bètèrè sí. Fúlẹ́lá kàn é gbọ́ òjò wọn. Ipa ní gbẹ. Oyin yẹ ojú sápọ̀ wà tọ́jọ́ láéláé. Jáde ìwà àgbẹ̀tọ̀. Ìgbẹ́jọ́ wa yìí. Kàwá gbẹ́gbẹ́ yìí kàwá kákọ́ ní kàwá kákọ́ ní. Fún akọ́gbọ́n ọmọ bí àbí àtúntò ṣe ìbí tó san wá. Ẹ bàbá o. Ẹ bàbá o. Ògùn rere o. Èmàjọ́ olúmọ̀lẹ̀ ọ̀gá. Bàbá,